Àmín. Mo kí bàbá wa Chief Imam Badagry Division tí wọ́n wà ń kalẹ̀ àti bàbá wa láti Ìgbókíà àwọn àfáà wa nìyẹn. Ìmọ́lẹ̀ yín ò ní dókùnkùn láéláé. Ọlọ́run kó bá a lọ́rẹ̀ ẹ̀mí yín, apádà sí abúrò ní tọ́sí yín. Mo wá kí bàbá wa tí Ọlọ́run ọba àlékè ọlá fi gbé ìjókòó yìí kalẹ̀. Ẹlẹ́sìn ni wọ́n tó ṣe yí pé wọ́n jẹ́ onígbìyànjú gan-an. Apádà sí abúrò ní tọ́sí yín. Bàbá Bọ́lárìnwá Musbaudeen, ẹ bá ń gbórúkọ Ọlọ́run tóbi. Tí Ọlọ́run ọba fi gbé ètò yìí kalẹ̀. Àwọn ni mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún. Alhaji Musbaudeen, ẹ̀yin mo kọ́kọ́ fẹ́ ṣàdúrà fún sẹ́. Jàmáà, ẹ bá ń ṣe àmín fún wọn. Àmín. Bàbá wa, gbogbo ohun tí ẹ dáwọ́lé yóò yọrí sí rere. Àmín. Gbogbo ohun tí ẹ béèrè fún l'Olúwa yóò ṣe. Àmín. Àyà Rọ́bì gbèjà ìjà kojú má tì yín. Àmín. Àyà Rọ́bì gbọ̀rọ̀ nírò kọ́ta má yọ yín. Àmín. Ẹ̀yin alásàlátù ẹ̀sìn bí ni. Jọ̀wọ́ wá dákun ràn yín lọ́wọ́ Allahu Rabbi. Àmín. Ọba tí kìí ṣàṣe tí wá dá yín láre. Àmín. Ṣé bóun ló máa mọ̀ tán ilé ayé yín. Àmín. Gbogbo ohun tí ń dùn yín lọ́kàn ṣe bó ti yẹ. Àmín. Ìrọ̀rùn lẹ́ ń bẹ̀bẹ̀ fún láyé àtọ̀run. Ẹ̀rín ìgbẹ̀yìn ló pọ́n ilé, jọ̀wọ́ fi fún yín. Àmín. Abáni ṣe làláwò wa, jọ̀wọ́ bá ìṣe. Ìkáwọ́ rẹ lọ̀rọ̀ ìwà kojú má tì. Allahumma àmín. Allahumma àmín. Allahumma àmín. Allahumma àmín. Bá a ti fẹ́ kọ́lọ́hún jẹ́ orí. Allahumma àmín. Àwọn ọ̀fẹ́ má fi ṣàdánwò. Allahumma Ọlánú rẹ̀, ọlá ìtẹ́ rẹ̀. Allahumma ọlá kún fàyàkúnnù. Allahumma àmín. Gbogbo ìtẹ̀ ìṣàmì náà, Ọlọ́run kó gbàdúrà sí yín náà. Àmín. Àkọlé ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí wọ́n ti sọ fún wa, òun ni àwọn ìpèníjà tó kojú ìlú wa látara àwọn ìjà tá ń jà lórí afẹ́dáwà Yorùbá nation, Igbo nation, Hausa nation. Ọlọ́run bá lékè ọlá, ó dá wa ní ẹ̀dá tí ó ṣe ní ọmọ ìyá kan náà látara ànábì Ádámù. Alayhi salatu wassalam. Àbá Sámínù bá wa wọnú Súrátù Nìsáì áyà kìíní. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ya ayyuhan nas ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahidatin wa khalaqa minha zawjaha wa batha minhuma rijalan kathiran wa nisaa'an wattaqullaha alladhi tasaaluna bihi wal arham inna Allaha kana alaykum raqiba. Ọlọ́run bá lékè ọlá ń bá wa sọ̀rọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ ẹ̀dẹ́yàn. Ittaqu rabbakum alladhi khalaqakum min nafsin wahidah. Ìbẹ̀rù Ọlọ́run ọba ló sọnù láàrin wa, kì í ṣe pé Nàìjíríà ò dáa. Ó yẹ ká wò pé kí ló fa agitation, kí ló fa wàhálà táwọn kan fi ń sọ yí pé àwa Yorùbá fẹ́ dá wà, táwọn Ìgbò fi ń sọ yí pé Biafra fẹ́ dá wà. Kí ló fà á? In tó yẹ kó fin tó fà á yẹn ló yẹ ká lọ wádìí ẹ̀. Kò sí tó fà á ju wípé ìlú ò fara rọ.
nǹkan ò lọ bó ṣe yẹ kó máa lọ eku ò ké bí eku mọ́ Nàìjíríà àmọ́ eku tọ́lọ́run yìí ń ké bí eku ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ Nàìjíríà àmọ́ ẹyẹ tọ̀dọ̀ Ọlọ́run yìí ń ké bí ẹyẹ tí ń túmọ̀ sí pé ìbàjẹ́ wà lórí ilẹ̀ àwọn èèyàn ò ríṣẹ́ ṣe ebi ń pa àwọn èèyàn ọ̀nà ò dáa ìlú ò ṣe é rí àwọn adigunjalè àwọn ajínigbé àwọn apanijayé wọ́n wá gbòde kan ìbànújẹ́ yìí ló máa wọn èèyàn ń sọ wípé àbáwọn tí ń darí wa ní ìjà àní padà ṣe fúnra wa Ọlọ́run ní zahara al-fasad fil barri wal bahri ní suratu Rum aya 41 Ọlọ́run ní dandan ni ìbàjẹ́ ti hàn lórí ilẹ̀. bima kasabat aydin nas. Ọlọ́run ní mi ò dá yín báyìí mo dá yín káyé yín ó dáa ni mo dá sánmọ̀ mi dáadáa mo dá ilẹ̀ mi dáadáa mo gbóṣùpá bẹ́ẹ̀ mo gbóòrùn bẹ́ẹ̀ òjò òye rọ̀ gbogbo nǹkan tẹ́mi Ọlọ́run ọba ṣe ilẹ̀ òye yọ ṣù ilẹ̀ òye yọ ẹ̀wà ilẹ̀ òye yọ ìrẹsì mo fáwọn ìlú lépo mo fún yín lépo mo fún wọn gáàsì mo fún yín gáàsì mo fáwọn ìlú nírin mo fún yín nírin gbogbo àwọn ìlú mi ò lómi ẹ̀yin lómi títí òjò tó pọ̀ débi pé ẹni irú òjò ṣìwò lélẹ̀ àmọ́ gbogbo ọlá tá a fún yín ìbànújẹ́ ló jáde látara rẹ̀ Ọlọ́run lémi Ọlọ́run kọ́ o ìtẹ̀ fọwọ́ ara yín fà ní òbí mọ́. kàṣọ́bà àti aydin nas. in tó fa agitation rẹ̀ Ọlọ́run ní gbogbo ìbàjẹ́ tí ń bẹ Nàìjíríà kádùá tó lè gbà àfi ká yí padà solution yẹn kọ́ ni agitation yẹn solution yẹn ni ká yíwà padà nítorí pé àwa fúnra wa tábà tiẹ̀ wo lẹ Yorùbá yìí ẹ wo aburú tó máa tara ìmáa ṣe ẹlẹ́yàmẹ̀yà jáde aburú yẹn máa pọ̀ ogun máa bẹ́ẹ̀lẹ̀ ogun yẹn dẹ̀ máa pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́ bá lọ wọnú ìtàn ìgbésí ayé kò sí ní tó yára pààyàn tó ìjẹ́ ẹlẹ́yàmẹ̀yà tẹ́ bá wà mọ iye ọmọ Yorùbá ni wọ́n bí nílẹ̀ Haúsá nígbà tẹ́ bá mọ iye Yorùbá tí ń gbé ilẹ̀ Haúsá wọ́n ju ìpínlẹ̀ míì lọ nílẹ̀ Yorùbá yìí ibẹ̀ náà bí wọ́n sí ibẹ̀ náà dàgbà sí wọ́n ti ní trillions of naira ní investment níbẹ̀ so in tábà pàjúdé pé àfẹ́ mọ̀ tẹ́ bá wo àárín tiwa náà àárín àwa Yorùbá ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tẹ́ rí nílẹ̀ Yorùbá yìí Yorùbá kọ́ ló ní wọ́n ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ńláńlá tí ń ṣàǹfààní fáwọn ọmọ Yorùbá kọ́ ló ní wọ́n Haúsá nílé iṣẹ́ Ìgbò nílé iṣẹ́ so tá bá wọ́n ní tọmọdé bá ń gégi àgbàlagbà ló mú ibi tó máa wó sí àwọn investmenti àtàwọn èèyàn wa káàkiri problem ta ní Nàìjíríà kì í ṣe Yorùbá problem yẹn kì í ṣe Ìgbò problem yẹn kì í ṣe Haúsá ọmọnìyàn ní problem tó gbọ́dọ̀ yíwà padà ẹni rẹ̀ ń bẹ́nu Yorùbá ẹni ibi ń bẹ́nu Yorùbá alábòsí ń bẹ́nu Yorùbá àwọn atúnlùṣe ń bẹ́nu Yorùbá alábòsí ń bẹ́nu Ìgbò ẹni rẹ̀ ń bẹ́nu Ìgbò alábòsí ń bẹ́nu Haúsá ẹni rẹ̀ ń bẹ́nu Haúsá problem ni pé ká mọ̀ criminal ní criminal ká wá àdírẹ́sì ẹ̀ àkọ́kọ́ ni pé ẹnu wa ò tiẹ̀ wá kù níbi tá a ti ń sọ pé a fẹ́ divide yìí ntí Nàìjíríà need ní restructuring màá ṣàlàyé àwọn nǹkan kan mò ń bọ̀ níbi restructuring sí a máa tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní abáṣámi ni Ọlọ́run sọ fún wa nínú Suratul Hujurat aya 13 Quran 49 verse 13 Ọlọ́run ni mo pè yán mi èèyàn. Inna khalaqnakum min dhakarin wa untha. Ọlọ́run ni mo dá yín látara akọ àtabo ni o. Wa ja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Mo wá ṣe yín lórílẹ̀‐èdè ìran kẹ́ ẹ lè mọ́ra yín ni kì í ṣe pé aláwọ̀ kan dá ajá aláwọ̀ kan lọ bẹ́ẹ̀ bá dúdú yẹ̀pẹ̀ dúdú ń bẹ àwọ̀ ànábì Ádámà níbẹ̀ lára yín bẹ́ẹ̀ bá rẹ́ni tó pupa yẹ̀pẹ̀ pupa ń bẹ àwọ̀ ànábì Ádámà ni gbogbo àwọ̀ tí ń bẹ láyé gbogbo yẹ̀pẹ̀ tí ń bẹ láyé ni wọ́n pò pọ̀ láti dá ànábì Ádámà. tí ẹ bá wọlé Yorùbá yìí tó bá níta ló bá Yorùbá débi tó dé yìí Yorùbá gan ni ánsà tó bá níta ní ń dẹ̀ láàmú nínú ẹbí rẹ ó rí pé Yorùbá ló máa náwó sí ta ní ìṣe lára ó rí pé Yorùbá ara rẹ ló náwó sí tọ́ba ni wọ́n ní Sókáìlì nìbàdàn níbi tí wọ́n ti ń ta human parts ibo níbẹ̀ yẹn wà ilẹ̀ Yorùbá
àfa kan kó rẹ̀ sí Ìbàdàn tó máwọn èèyàn lẹ́rú Yorùbá ni. nílùú Àkútè ń bí obìnrin kan kó àwọn ọmọbìnrin jọ ó sì báyé wọn jẹ́ kọ́ máa fún wọn lóyún kọ́kọ́ máa bímọ yín wá ń ta ọmọ Yorùbá lòun náà o. tọ́ bá sọ fún yín pé Tafawa Balewa ó declare state of emergency in the west nígbà kan àwọn olè rò pé wà ń díẹ̀ ọmọ Yorùbá ló wà ń díẹ̀. ẹjọ́ àwọn wo ló betray Awólọ́wọ̀ àwọn wo ló jàǹbá Awólọ́wọ̀ ẹ̀ dáhùn ni. tọ́ba náà ṣe treasonable felony àwọn wo ló lọ jẹ́rìí ní kóòtù tàwa adájọ́ Yorùbá ládájọ́ tó ń sọ pé my hands are tied abẹ́rẹ́ nǹkan. so tọ́ba ní ta ló ta Abíọ́lá ta lè rògbò ta ní sọ movement Abíọ́lá Fábàṣà Yorùbá yìí náà ni ẹjọ́ ẹ̀yin bàbá wa màmá wa tẹ́ ẹ̀ wá ń bí ẹ rántí ìtàn 12 to 3rd. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ta ni mathematician àsìkò náà? Táwa la dájọ́ tó dájọ́ yẹn tó sọ lọ́yà lèmi mi tí rí kádájọ́ sọ pé ẹjọ́ tí mo dá yìí ẹ má máa refer sí lọ́jọ́ iwájú o. N tá n pè ní judicial president ó lẹ́jọ́ tí mo dá yìí kò wúlò ẹ má máa refer sí pé ó ti bà nǹkan tó máa bàjẹ́ jọ́ ó ti bàjẹ́. Ibi tí mò ń lọ ni wípé Nàìjíríà ìlú tó dáa ju gbogbo ìlú lọ ni tọ́lọ́run kẹ́ ju gbogbo ìlú lọ. àwọn ìlú kan òtútù fẹ́ pa wọ́n àwa kò sótútù àwọn ìlú kan ooru fẹ́ pa wọ́n àwa kò sóoru àwọn ìlú kan olómi Saudi Arabia lọ́dún kan wọ́n ní káwọn èèyàn kí sọ̀látù istisqa ẹ kírun ká lè tọrọ òjò lọ́dọ̀ Ọlọ́run wọn lè gbé iṣu kó yọ wọn lè gbé rẹsì kó yọ ẹ wo Nàìjíríà kò sí ní tá a gbé tí ò yọ ìwà rẹ̀ láàrin gbìn ìwà rẹ̀ láàrin gbìn kí ló máa ń ṣẹlẹ̀ bọ́lọ́run bá fi ọlá yíyàn ká téèyàn wá fi ìwà burúkú tó fi bà ọlá náà jẹ́ kò lè yọrí sí rere lọ́ka Suratu Nali aya 112. فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون. Ọlọ́run ni ẹ jẹ́ ń fún yín ní àpẹẹrẹ ìlú kan tẹ́ bá rí bọ́lọ́run ṣe júwe ẹ̀ ó kàn kó kọ́lọ́run kọ̀ọ̀kan Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ ni ó ní mo fẹ́ fún yín lápèjúwe ìlú kan. qaryatan kanat aminatan mutma'innah. Tèmi Ọlọ́run fúnra mi ṣe nílùú fọkànbalẹ̀. Ya'tiha rizquha ragadan min kulli makan. Gbogbo oore tí ò sí nílùú mi ni mo fi sílùú yẹn. Fakafarat bi'an'amillahi. Àmọ́ wọn tó wà ń bẹ́ẹ̀ wọ́n kẹ̀yìn sófin Ọlọ́run ọba wọ́n ń lò fẹ́ inú ìmọ̀tara ẹni nìkan ọ̀kánjúwà olè àfẹ́mí kó má da afẹ́lòmí àfẹ́mí wọ́n wá lò ó Ọlọ́run nígbà tí wọ́n ti wá rí i pé wọ́n tẹ̀lé lànà èmi Ọlọ́run. Ọlọ́run ni mo wá wọ̀ fún wọn aṣọ ebi Allahu Akbar kì í ṣaṣọ ebi nìkan kí ni mo tún wọ̀ fún wọn. mo wá da ìbẹ̀rù sáàrin wọn. ẹ lọ ka Quran 16 verse 112 that is the story of our country. Ọlọ́run ní ìlú ìfọkàn ìlú tí tó ń jẹ́ wà mo wá sọ wọ́n di lébi. ìlú tí ọkàn balẹ̀ tẹ́lẹ̀ mo wá sọ wọ́n di nẹ́tẹ́rù ń bà ta ló mẹni tí ó lè ju bọ́ǹbù bí sí ta ni wọ́n lè jí gbé ta ni wọ́n lè pa gbogbo bọ́n ṣe ń jíyàn gbé tá à ń pariwo akọ̀ǹfẹ́ afẹ̀tẹ́lẹ̀ à ń pa làpálàpá ni. These are our products. Àwa la bí wọn, àwa la rè wọ́n. They are products of the system failure. Nǹkan pè ní system ni pé tá a bá gbé tò kalẹ̀ tí ò bímọ re àwa ni kábàárà wa wí kì í ṣètò yẹn. Àkọ́kọ́, the Nigerian constitution is faulty and needs urgent restructuring. Kí ni nǹkan ta ló faulty Nàìjíríà? Ṣé rí wọ́n ṣe pín Nàìjíríà yìí kò lè jẹ́ kí àlàáfíà wà. Àwọn ìpínlẹ̀ ó dá bọ́n ṣe wà, ìjọba àpapọ̀ ó dá bọ́n ṣe wà, bẹ́ẹ̀ tó fi tá a fi ń lò ó ló wọ́ ní gbogbo ẹ̀ fi dàrú. Ìlú tó bá máa kójọ bá a ṣe kójọ yìí wọ́n máa ń gbé agbára sí region ni wọ́n kì í gbé sí center. Wọ́n wá ṣe exclusive legislative list
wọ́n wá kọ àwọn nǹkan tó yẹ kí àwọn ìgbèríko máa darí, wọ́n gbé sí ọwọ́ center. Wọ́n wá pè ní exclusive legislative list. Àwọn tó yẹ kí ìjọba ìbílẹ̀ mójútó káàkiri ayé. Ẹ wo arms, ammunition and explosive. That's one. Báwo lẹ ṣe máa sọ pé ìjọba àpapọ̀ nìkan ló lè control ìbọn? Tó túmọ̀ sí pé tá a bá rí ọ̀daràn l'Ógbómọ̀ṣọ́, á lọ gbàyànjá lọ́wọ́ ìjọba àpapọ̀. Aládùúgbò ló máa dúgbò rẹ̀. There should be state police, there should be regional police. Bó ṣe ń ṣe kiri nìyẹn. Nílùú òyìnbó, local government ní police. In fact, tẹ́ bá gbọ́ incident kan l'Amẹ́ríkà, tó bá sọ fún mi pé nǹkan kan ṣẹlẹ̀ l'Amẹ́ríkà sí, ẹ máa rí i pé mọ́tò ọlọ́pàá tó dé ju iye ọlọ́pàá tó wà níbẹ̀ lọ. Kí ló fà á? Ọlọ́pàá kankan is entitled to a car. Ó máa débẹ̀ láàrin ìṣẹ́jú kan, ta ni wọ́n máa lé tí wọ́n ní mú. Àmọ́ nítorí pé a decentralize power, a pín lọ sísàlẹ̀ káwọn tó lè control, a ní kó máa wá gbàṣẹ lọ́wọ́ inspector general lókè. Òun ni ìpínlẹ̀ kankan ò ṣe lè mójútó bandits. Wọ́n tún dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ẹni because àwọn tó fà á nìyẹn. Àmọ̀tẹ́kùn yẹn ó normal, ó yẹ kí state police wà. Òwe ni wọ́n ń pa fún ìjọba àpapọ̀. A lè tún ọ̀rọ̀ Nàìjíríà tó ká ṣàtúnṣe. Ẹgbẹ́sẹ̀ exclusive list ẹni oil, epo, níta bá ń ṣe nílẹ̀ wá ń sìn, ní tó bá jẹ́ resources wa ẹni federal government rárá o. Ní tó máa ń ṣe káàkiri àgbáńlá ayé ni pé oníkálukú control ti ń bẹ lérí ààrẹ, yóò á máa dá àwọn owó sọ́wọ́ federal government tó ń fi máa rán ni ẹ̀. Wọ́n máa rán ni ẹ̀ bí administrative officer ní wọn níṣẹ́ tí wọ́n ń ṣe. Yóò wá jẹ́ kí ìpínlẹ̀ kankan ní agbára. Wọ́n á rí ìjọba rere ṣe, wọ́n á lè kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Federal government tí ó jẹ́ pé òun kọ́ ẹwòye iléèwé tó wà lẹ́kọ̀ọ́ yìí, Lagos State, ẹ wá wòye ìwọ̀nba tí government lágbára láti mójútó, ẹ wá rí thousands tó yẹ pé private ló dá wọn lẹ̀. Kí ló fà á? Ìjọba ò ní kápá àti lè educate aráàlú. Kí ló fà á? Ìjọba ò ní resources, kò sówó tó lè fi ṣe. Owó tó lè fi ṣe ọwọ́ federal government ló wà. So wọ́n wá ní ẹ máa wá tẹ́wọ́ kẹ́ ẹ máa wá gbowó lóṣooṣù. Abnormal system ni a lè develop láíláí. Tóní kálukú bá control area ẹ padà rí páwọn tí ò ní resources wọ́n á tún lówó jẹun tó ní resources lọ. Wọ́n ní necessity is the mother of invention. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tó ń control ayé sí wọn ní nǹkan kan àmọ́ ń tán dálẹ̀ ẹ̀yin lẹ́ kó investment yìí wá bá wọn. So our problem is not the colour of those in administration or the language they speak. Our problem is that we have flagrantly disregarded the guidance of Allah. Almighty Allah prescribes piety. He prescribes selflessness. He prescribes sacrifice. He prescribes that we should do away from man inhumanity to man. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yàn bá wà jobless ẹni tó jáde tó yẹ kó ríṣẹ́ tí ò bá ríṣẹ́ kí ló máa ṣẹlẹ̀? An idle hand is the devil's workshop. Ọwọ́ tó bá dilẹ̀ lèṣù ń yálò. Lára ń tá a gbọ́dọ̀ yọ kúrò nínú constitution wa tá a sọ di concurrent òun ni arms and ammunition. Agbára ìjọba Èkó láti control ìbọn. Nítorí pé kò ní máa dúró de àṣẹ ìjọba àpapọ̀ kó tó kó ìbọn fáwọn tó bá fẹ́ control. Nísìn nígbà tá a ní wọn lè control ẹ̀jọ̀ mọ́ ta ló ń control ìbọn sìn? Àwọn kidnappers, àwọn bandits. Ìntẹ́ níjọba ìpínlẹ̀ ò lè ṣe wọ́n tiẹ̀ ní ìbọn tó wà lọ́wọ́ tàwọn ọmọ yẹn ju ti anybody lọ. So tá a bá fẹ́ sub security economy la máa tún ṣe. Kẹ́ employment wà. Employment ò lè sí tá a bá ń ṣe gbogbo nǹkan wa pọ̀. Tá a láwo ìjọba kankan kó compete. Káwa sọ pé lẹ́kọ̀ọ́ yìí we want to generate employment, we want to invite investors. Gbogbo ntẹ fẹ́ ṣe wọn máa ní federal government ló máa approve, federal government ló máa approve. Ó máa ń jẹ́ kí development máa wáyé. Tí state bá ń compete láàrin ara wọn, industrialization ẹ wo census Ọlọ́run ṣàánú wa ń lu yìí census bàjẹ́ ń kára wa wọ́n gbé sábẹ́ exclusive legislative list. Census ìkààyàn kéèyàn káyé èèyàn tó fẹ́ jọ ṣèjọba lé lórí
kó lè mọye hospital, kó lè mọye school. Wọ́n ní federal government nìkan ló lè ṣe census. Jẹ́rí pé constitution yẹ kó fàyà. How can you call somebody the governor of a state? Fún láǹfààní láti lè ka iye àwọn tí ń ṣèjọba lé lórí. Báwo ló yẹ fẹ́ ṣe? Award of title federal government ni. La ilaha illallah. Ọ̀rọ̀ wa ní ìdí ẹgbàá o. Ipe lágbájá ó gbé investment wá sí Kaduna, ó gbé investment wá sí Kano. Ìjọba Kano fẹ́ ọ̀nà ẹ̀dúró de federal government. Ìjọba federal government fẹ́ ráyè yẹn. Ọ̀rọ̀ drug and poison ìpínlẹ̀ kọ̀ọ̀kan gbọ́dọ̀ lè mójútó. We have matters fingerprint identification. Báwo lè yẹ fẹ́ mú criminal nígbà tí n bá dúró de oníjọ́ tíjọba àpapọ̀ bá ṣe òfin fingerprint. Èmi kẹ̀dẹ̀rẹ́ wá in charge Ogun State mo lè fẹ́ mú criminal láyé forensic method of arresting criminals. Ẹ wo railways. Ẹ ti pé problem ta ní structure ni railway. Ní ọjọ́ tí state bíi mẹ́fà tó bá papọ̀ pé ẹ jẹ́ ká ṣe railway láàrin ara wa, ẹ máa rí pé trade everything máa lọ láàrin wọn. Ẹ máa ní kẹ́dúró de federal government tí ó bá ti approve ẹ lè ṣe railway. Àwọn nǹkan tó ń stop development lélẹ̀. Police and other government security mo ti sọ fishing ẹ fẹ́ pẹja abẹ́ exclusive ló wà kí ẹ fẹ́ pẹja ní odò. Federal government ló ń control Nigeria. Appointment of judges. Kí ló kan federal government pẹ̀lú judge tá fẹ́ yàn lẹ́kọ̀ọ́? Kí ló dé tó ṣe pé National Judicial Council ló ṣẹ̀ṣẹ̀ máa yan adájọ́ lé wa lórí? Tá a lè allow Cross River kó yan tiẹ̀ torí àti ní standard tá fi ń ṣe tí standard bá ti wà ó ti tán. Ìlú wa ló máa gbókè federal government ń control secondary school kí lè fẹ́ fi ṣe wo ló kàn yín? That's why tí wọ́n lè mójútó gbogbo nǹkan kó sọ́wọ́ òun náà làwọn èèyàn ṣe fẹ́ para wọn nítorí àti débẹ̀. Ó yẹ kán decentralize power. Ọlọ́run bá jẹ́ kí ọ̀rọ̀ yìí kó yé wa dáadáa. Àmín. Ethnic tension ó máa ń dà nǹkan rú ni. Ọlọ́run ò fẹ́ ká kórìíra ara wa. Almighty Allah wants us to unite and stop the ethnic sentiments. It can really destroy a lot of things. Yes, those who are agitating for Biafra, for Odua, for this and that, they have their reasons, and these are the reasons I have explained. Poor economic development, joblessness, poverty, breakdown of infrastructural facilities. In fact, it is in a state of non-existence. So the challenges are enormous. What we should do as Nigerians is to quickly address the structure of this country so that most of the matters on the exclusive list can come to the concurrent list. Number two, as individuals, we must readjust our approach to governance. Governance is service. Ìṣèjọba kì í ṣe ìkówójẹ. Ìtúnlùṣe ni. Ìrántí ijọ́ tó máa sùn. Ìmárántí sàárè tó fẹ́ wọ̀. Òun náà ń pè ní ìjọba ṣíṣe. Gbogbo ẹ̀dá tó bá ti wá rántí eléyìí tó mọ̀ ìpín tó bá kówó èèyàn 100 kan fún mi tèmi nìkan bá kó jẹ táwọn èèyàn 99 tí wọ́n lówó yìí tí wọ́n rò ń jẹjẹ ọwọ́ wọn á dilẹ̀ èṣù á lò ó èmi nìkan tí mo wá kówó wọn ságbò pẹ̀lú àwọn ọmọ mi èṣù tó ń lò ó yẹn kò ní jẹ́ kémi àtàwọn ọmọ mi orí ilé ayé gbé. So tẹ́ bá ń wo tọ́ọ̀gì tẹ́ ń wọ ọmọ ọ̀tá káàkiri ìlú yìí ló bí wọn síta ìlú yìí ló dà wọ́n lẹ̀ ìlú yìí ni ò ṣẹ̀tọ́ fún wọn. Ọlọ́run ní ọ̀lẹ́báládùn tọ́ iye. Wal-baladu tayyibu yakhruju nabatuhu bi-idhni rabbi wal-ladhi khabutha la yakhruju illa nakida kadhalika nusarrifu al-ayati liqawmin yashkurun. Ọlọ́run bá lè kí ọlá ní igi ire ní sèso re ọ̀nà àbáyọ ni mò ń bábọ̀ yìí o igi ire ní so èso re Ọlọ́run fẹ́ mọ̀ kẹ́ ẹ lè mọ̀ yí pé àwa òbí ojúṣe wà lọ́wọ́ wa láti mójútó ìdàgbàsókè àwùjọ tí ìyá bá yẹ ní ire tí bàbá yẹ ní ire àwọn náà máa bímọ re ó ní wal-baladu tayyib ẹ̀rí ilẹ̀ tó dáa
ìlú tó dáa tí ilẹ̀ bá jẹ́lẹ̀ ọlọ́ràá yakhruju nabatuhu bi'izni rabbi. Èso obì ó máa jáde, irúgbìn á jáde pẹ̀lú rọrùn. Ìtumọ̀ ẹ̀ ní pé ilé tí bàbá ti ń sin lọ́hùn, tí ìyá ti ń sin lọ́hùn, ìrọ̀rùn náà máa fi bí ọmọ tí ó mọ̀ sin lọ́hùn. Àmọ́ ilẹ̀ tí ò dáa. Ìnira ni irúgbìn ó fi jáde bẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé ilé tí bàbá ti ya ẹni ibi tí ìyá yẹ ẹni ibi kọ́mọ tó yẹ ẹni rẹ̀ bẹ̀ yóò le. Let's go back to parenting. Tọ́ra àwọn tó máa tún lù ṣe ilé kan náà ti máa bí wọn. Àwọn tó ti dà lúrú ilé kan náà ni wọ́n ti dà wọ́n lẹ̀. Eléyìí ni solution àkọ́kọ́. A máa bẹ̀rẹ̀ sí ni máa rí ìyípadà díẹ̀díẹ̀ níjọ́ táwa bàbá àti ìyá bá mójútó àwọn ọmọ wa. Àwọn ọmọ òde ìsìn wọ́n ń gbọ́ aburú lẹ́nu àwọn òbí wọn ni wọ́n ṣe yà láburú. Gbogbo òbí ló ń sọ pé Nàìjíríà ò dáa, ọmọ yẹn dẹ̀ ń gbọ́ lójoojúmọ́ Nàìjíríà ò dáa. Tọmọ ẹ bá ní tí ń bá l'opportunity èmi náà máa gbá wọn ni I will take my share of it. Torí pé kò gbọ́ dáadáa lẹ́nu òbí, frustration ló ń rí. Ẹ̀yin òbí ẹ kọ́ wọn ní tẹ́lọ́rùn, ẹ kọ́ wọn ní ayọ̀ ọkàn. Kò sí ń tá a lè ní láyé yìí, òfo la wá òfo là ń lọ. Ẹ jẹ́ kí inú àwọn ọmọ máa dùn pé ntọ́lọ́wọ́n ọba ṣe ojú ń tẹ̀dá lè ṣe fún wa lọ. Pé tá a bá ní tẹ́lọ́rùn, kí la fẹ́ fowó wé gbogbo nǹkan la wá pè. Gbogbo ẹ̀kọ́ lówó. Èló mo lè fún yín tí mo lè gba bẹ́ẹ̀ ṣe ń dá mi fúnra yín tẹ̀ mí fúnra yín tí mo lè ní abẹ́ fún yín 500 billion ṣùgbọ́n láti sin ẹ̀ nílé mímọ́ o ẹ máa lọ sábẹ́ life support machine ẹ̀yin ìyá mi ẹ̀ dáhùn ṣe bẹ́ẹ̀ máa ẹ̀bí kọ́ ẹ lè san 1 million every day bẹ́ẹ̀ ìtọ́lọ́hún fún yín ju tẹ́ ń wá lọ ìtọ́lọ́hún fún wa Nàìjíríà ju tá ń wá lọ àti jẹ́ kó wó pọ̀ ju gbogbo tá a fẹ́ ṣe lọ. Àwa mélòó la lápá ẹnu apá ìsókè náà ẹ bá ń gbórúkọ Ọlọ́run ọba tóbi. Èló náà bẹ fún ẹ tó fẹ́ gé apá ẹ méjèèjì wà ní kò ní dáa fólówó náà má súnmọ́ bí o tọ́ ní bàbá ẹjọ́ akọ̀fẹ́ yọ ojú yín méjèèjì àfẹ́kẹ́ ríran mọ́ bọ̀tẹ́ máa gba 500 trillion kí ló máa sọ tọ́ máa fi náwó náà tọ́ gọ́mìn ní mọ́gbà tí wọ́n ń ná. Olúwa ló gbọ́n ẹ̀dá gọ̀ọ́. Ànábì Muhammad sallallahu alaihi wasallam. So ẹ jẹ́ ká máa nítẹ́ lọ́rùn ọ̀kánjúwà ló ń pa àwọn èèyàn ẹni tó lọ ń kó owó allazi jama'a malahu wa adada ẹni tí ń kó owó tó rògbé tó ń bá ti lówó ju everybody lọ yóò jẹ́ kẹ́mi òun ogun. yasabu anna malahu wa akhlada. Orí bọ́lá ń ṣe ń yẹ̀yẹ́ olówó tówó rẹ̀ ó kún báǹkì tí kú ó mú lọ tú ẹ́ mẹ̀kúnnù tí ò ní kọ́bọ̀ yóò máa yan fanda kiri ìgboro Ọlọ́run má da wàhálà sí wa lágbájá ẹ ti ẹ̀yárí ẹ̀ṣà mímọ́. The second solution is that the kind of educational system tá a ní is also faulty. À ń educate àwọn ọmọ wa láti máa wáṣẹ́ ni educate wọn láti dáṣẹ́ lẹ̀. We have courses in the universities that are not relevant to human existence. Èèyàn máa ń wo bóníkálukú ṣe máa di employer of labour. There are opportunities in Nigeria. Tọ́ba ní kéèyàn kọ́ṣẹ́ sìn, ó believe wọ́n ti sentence him to death ni. Ká kọ́ṣẹ́ iṣẹ́ ọwọ́ ó tà nílùú òyìnbó ju white collar job lọ. Be proud of what you do. Spend time. Let's change the curriculum. Akọ̀kọ̀ àwọn courses sí university ni. Wo problem wa. Wọ́n máa ń ṣe courses to solve problem ni. Tẹ́ bá rí transportation problem, traffic. There will be BSc transportation. Báwo la ṣe máa solve ilé? Because afẹ́kọ̀ ọmọ wa wá solve ẹ̀. Ó dàbí bí ká bá ṣe wà yẹn. Ẹ kàn rí pé method wọn máa ń ní agbára. Ẹ mọ̀ pọ́n ṣe PhD thesis lórí crowd management. Opportunities ti pọ̀ jù Ọlọ́run máa gbọ́ opportunity tó fún wa. Àmín. Ṣàmímọ́. Àmín. Another solution is brotherhood and love. Ẹ jẹ́ a nífẹ̀ẹ́ ara wa. Do not say because someone is from the east he has offended you, because of that you hate all Igbos. Do not say because somebody is from the north he has done something bad, because of that you hate all Hausas. Let me tell you, just like I tell people,
in Islam. Allah subhanahu wa ta'ala does not love anyone who hates the other person. You have the right to hate what the person does, but you do not have the right to hate a human being. Remember the humanity in us. If you're a Muslim, a Christian has been instrumental to your success before. If you're a Christian, a Muslim has been instrumental to your success before. Go back to your life and check those you have met on your way. One way or the other, someone has been the driver of a vehicle where you transited successfully. It did not drive you inside the lagoon. How many people do you know who have been useful in your life? The house you live, do you know those who build the house? Ẹ má jẹ́ ká máa sọ yìí pé mo kàn hate ẹni mi tẹ̀ fẹ́ ríran wọn ìran tẹ́ ẹ̀ fẹ́ rí ó mú ìsọ lẹ́ẹ̀kan pé bá a ṣe ní Yorùbá tó dáa tó jẹ́ onílàákàyè tó wúlò la ní Yorùbá tó ya ẹni bí. Àwọn olówó àánú cult ẹgbẹ́ òkùnkùn ẹ̀ dáhùn àwọn olóhùn terrorize kiri gbòòrò Yorùbá ẹgbẹ́ wa ni wọ́n tó bá délẹ̀ Ìgbò wàá rí Ìgbò cult. To badele Hausa, wari Hausa, cults. There are different segments. Do not rubbish any group because of the misbehavior of a member of that group. A crime is a crime committed and the criminal must be identified and dealt with. Another solution to our problem is our criminal justice system. Our criminal justice system that does not penalize, that is not punitive, that does not punish the offender any longer. Once you have your money, you have your way. It is a disaster. Tí a bá sọ pé ẹni tó ṣẹ̀ kò sí nǹkan tó fi ń jófin tó mọ̀ pé tó bá ti ṣẹ̀ wá bribe way ẹ criminal máa pọ̀ sí tó ń bàlújẹ́ nìyẹn. Gbogbo àwọn police station tí wọ́n sùn àwọn wo ló sùn police station àwọn tó yẹ kí ọlọ́pàá ti dájú wọn kó make sure wọ́n wà lẹ́wọ̀n tó ti gbowó àbẹ̀tẹ́lẹ̀ tó release wọn àwọn náà dákó fún ọlọ́pàá. In fact, on Molopagon, there was a particular station. One obìnrin yẹn feel obìnrin yẹn very nice. Ṣé mo ké criminal ló máa mọ gbogbo oríṣiríṣi ọlọ́pàá tó wà. So ọlọ́pàá ń gba bribe. Kí ló Ọlọ́run bá sọ nípa bribe ní Suratu Baqara? Ya ayyuhalladhina amanu. Ó ní wala ta'kulu amwalakum bainakum bil batil. Ọlọ́run ní ẹ má jẹ owó yín níjẹ ẹ̀ka. Wàtúndínlú bí àìlà ọ̀ká. Nípa ìmá fún àwọn adájọ́ ní owó ẹ̀yìn. Ìtàkùnú fariqan min amwalin nas bil-ithmi. So that wọ́n á lè gbé àrífẹ́lẹ́ bí ẹ wá padà jẹ́wọ́ olówó lọ́nà ìkà ẹ má ṣe bẹ́ẹ̀. Antum ta'lamun. Gbogbo ẹni tó bá ń gba bribe wọ́n wà ní tó destroy Nigeria. Tó bá gba one way. Táwọn tó mú wọn ní one way bá ti ń gba bribe, they belong to the useless generation because oníkálukú àmọ́ ìpè iṣẹ́ àti mówó ẹ̀dá ni ò lè gba one way owó náà máa gbà jọmọ́ kí lẹ fẹ́ gbé wọnú sàárè. So gbogbo wa pátá àtọlọ́pàá àtàgbófinró àti lọ́yà, there are some terrible lawyers who are accomplices. They compromise the standard. They conspire with criminals to defend the criminals. They use the technicalities of the law to ensure that people are never punished. Such lawyers will be punished by Allah. It says in Surah An-Nisa, Quran chapter 4, verse 105, وَلَا تَكُونُوا. Allah says, do not be advocates for criminals. Ẹ má ṣe jẹ́ agbẹjọ́rò fáwọn òbílẹ̀jẹ́ èèyàn. That's another solution. Ẹ jẹ́ kí gbogbo wa tá bá ní òfin lélẹ̀, even if it is your child. Ọlọ́run ní kúnú qawwamina shuhada. Ọlọ́run ní mo pè é tẹ́ gbọ́ lọ́n gbọ́. Kúnú qawwamina lillahi shuhada bil qist. Ẹ jẹ́ ni tó dúró ti Ọlọ́run ọba lórí ìjẹ́rìí òdodo. Wala yajrimannakum shana'anu qawmin ala ta'dilu. Ẹ má jẹ́ kí ìkórìíra tẹ́ ẹ ní fáwọn ìran kan kó wá sọ yín dẹni tí ò ní ṣòdodo. Ìdìlú. Ẹ
ṣe déédéé ẹ ṣe déédéé yẹn gan ló súnmọ́ ìbẹ̀rù Ọlọ́run ọba. ẹ bẹ̀rù Ọlọ́run ṣẹ́rí gbogbo tá à ń sọ yìí solution la mú wá one after the other. We can do it right. This is a blessed nation. Our brothers and sisters who have left the country, many of them were frustrated. That was why they left. So don't condemn them. In fact, Allah permits you to move around the world in search of business, in search of appointment, in search of employment. You cannot blame them. At the same time, those of us who are here, if you believe your opportunities are here, you will discover your opportunities. Nigeria is a land of opportunity, but let us see how corruption has permeated in fact, go to any hospital, you can see corruption face to face. General hospital. To get your number, to see the consultant, you need to tip somebody. Ẹbí mẹ́kúnnù ṣe ń ṣera wọn, o fẹ́ gba káàdì lásán kó lè wà nínú àwọn tí ó rí dókítà. Wọ́n á ní dókítà yẹn o, èèyàn 15 ló máa rí o. Next month náà fún yín appointment o, kò lè rí èèyàn 50 lọ o. Àti sìn yín tètè máa mówó wá o, ká lè fún yín ní káàdì yín o, ká bá yín yọ síta o, tó ń túmọ̀ sí pé mẹ̀kúnnù ó máa kú ni kò ní rí wòsàn. Nu'ibu samanana wala aibu fina wa ma li samanina aibu siwana wala tusa samana bi ghairi zambi wala nataqa samanu lana jana alaysa azibu yakulu la mazibin wa yakulu baduna badayana. Ẹ̀yin ń bú àsìkò, ẹ̀ ń bú Nàìjíríà. Nàìjíríà ò ní problem, àwa la ní problem. Ẹlòmí ò tiẹ̀ mọ̀, ẹlòmí ò mọ̀ kí Nàìjíríà ò ní rojọ́ níwájú Ọlọ́run. Nàìjíríà ò ní wọná, Nàìjíríà ò lálìjánnà tó fẹ́ wọ̀. Ta ni yóò wà lìjánnà? Ọmọ Nàìjíríà ni ìwọ ni kó o ṣàtúnṣe ara rẹ̀. Wọ́n ń pè kíní kan ní jihadu nafs, self-discipline. If you fight yourself to a standstill, I tell you how Ramadan has come to cure Nigeria. Do you know the reasons we have problem? Two things: ignorance and self-desire. In community tó ń jẹ́ kẹ́ra ṣìnà láyé àìmọ̀kan. Ṣé mọ̀ ká àìmọ̀kan ni pé you don't even know about the world. O mọ̀ palẹ̀ ayé, o kàn bá rẹ̀ ń bí ni, o mọ̀ túmọ̀ ẹ̀, o mọ̀ tó wá ṣe, o mọ̀ tó dé tó fi dé báwọn bàbá ẹ̀, o mọ̀ táwọn ọmọ ẹ̀ ò ní fi dé bá ẹ̀. Àìmọ̀kan pé mi ìmọ̀ tí mo wá ṣe, akọ̀rìgbọ́n kọ́lé, àwa náà fẹ́ kọ́lé, akọ̀rìgbọ́n bímọ, àwa náà fẹ́ bímọ. Àkọ́kọ́ béèrè pé ẹ jọ̀ọ́ kí ni mo wá ṣe láyé. Àìmọ̀kan, ignorance kills. You need to have asked, why am I here? How did you find yourself to inside your mother's womb? Did you know nothing about it? You think someone dropped you in this world without a manual? No, he has a manual. He has a manual. Only those who comply with the manual will succeed. Bó ṣe drop wá sílé ayé, ó fún wa ní àwọn ìlànà bá a ṣe ń lólé ayé téèyàn fi ń rí ṣe. Ìntẹ́ wá ṣe ń bí yóò ti ṣàlàyé fún yín pé ẹ má gbára lé nǹkan kan o. Àfáà Sámínù ní Suratul Hadid ó ní ilé ayé ìlàmù ẹ lọ́mọ wípé ìṣẹ̀mí ayé yìí erémọdé lásán ni, àwàdà eré àgbàlagbà, ọ̀ṣọ́ lásán ni, ọ̀ṣọ́. Ẹ máa ṣe ìyanràn láàrin ara yín. Ẹ sì máa sọ kémi mo bímọ jù, èmi ni mo lówó jù. Ó ní ìranà tí gbogbo ayé ọmọ bá kiri nìyẹn o. Ó ní ọ̀rọ̀ yín dàbí àgbẹ̀, ó dàbí òjò tó ṣe yí pé
ńgbà òjò rọ̀ tó rọ̀ sínú ilẹ̀ tó wá ya àwọn ewé ó wá jọ àgbẹ̀ lójú pé oko mi ló súrẹ́súrẹ́sú báyìí. ثم يهيج فتراه مصفرا ثم يكون طعما. Ọlọ́run ní sórí ewé tó green yẹn ó ń bọ̀ wá pọ́n, ewé tó wò tó green yẹn ó ń bọ̀ wá rún, atẹ́gùn ń bọ̀ wá gbé dànù. وفي الآخرة. Ìwọ náà ara rẹ̀ ńgbà tí wọ́n kọ́kọ́ bí ọ ara rẹ̀ dán tó rò pé ara ló fresh báyìí. Ọlọ́run ní ara rẹ̀ ń bọ̀ wá rún, ó ń bọ̀ wá hun jọ tó ṣe pé wọ́n máa bí ọ tọmọ rẹ̀ bá wọlé tọ́ máa ní ta ló wọlé. Ìwọ ló sì bí. Gbogbo bí tọ́ yan fanda lọ ó ń bọ̀ wá dẹni tí ò nílé lọ ọbẹ̀ tí ó máa wò lọ́ọ̀kan pé ó sì wùn mí lọ ọ̀ sì nílé dìde mọ́. وفي الآخرة عذاب شديد ومغفرة من الله ورضوان. Ọlọ́run ní ìyà tó lé ń bẹ lálẹ́ kìyàmọ́ Ọlọ́run má fìyà jẹ wá. Bákan náà àforíjì ń bẹ Ọlọ́run foríjì wá. Bákan náà ìyọ́nú Ọlọ́run ọba ń bẹ ìwọ kọ́ ló kà á ni. وما الحياة الدنيا إلا متاع الغرور. Kò sí nǹkan kan láyé ìju ẹ̀tànjẹ lọ. Kí ló wá fà? Ìjọsìn la wá ṣe. Àwọn tó máa succeed tó máa ṣoore láyé làwọn tó wá sìn lọ́hùn. So kí ló wá ṣe? Wọ́n rí i pé ilé ayé yìí arìnrìn àjò ni wá. Kún fi dúnìyà. كأنك غريب. Ṣé mọ̀ pé arìnrìn àjò tó bá jẹ́ traveller kò wá keen láti establish anything because he knows that he is going. Ẹni tó mọ̀ pé òun ń lọ kò wá keen. Ìwọ tó fẹ́ parẹ́ lórí ilẹ̀ ó mọ̀ pé traveller ni ẹ́. Ó fẹ́ parẹ́ lórí property, you are a traveller and a traveller will. In fact, you are at the departure lounge. Your departure can be announced by your Lord at any point in time. Má torí n tí ó máa tán gbàgbé n tí ò ní tán. يا من بدنياه شغل وجره طول الأمل الموت يأتي فجأة والقبر صندوق الأمل. Ìwọ tó lẹ̀ máa yé tó ní àfẹ́mí. Yá máa ń bè. You are so busy accumulating, acquiring. It is me. وجره طول الأمل. Ó ti jẹ́ kí mo fẹ́ dà kó tàn ẹ́ jẹ. الموت يأتي Fújì àtàwọn alẹ́kọ̀ọ́bùrú sọ́ńdò kọ́lé àmà. Òjijì ni kú máa ń dé o. Ọmọ Nàìjíríà jẹ́ àrònú. Ẹ̀yin oníwèé ìròyìn tẹ́ wà ń bí Ọlọ́run yóò bá wa san yín lẹ́san rẹ̀. Àmín. Oníwèé ìròyìn tó dáa wọ́n ń bẹ, oníwèé ìròyìn burúkú àwọn náà tún ń bẹ. Iṣẹ́ eré lẹ́yìn ṣe yìí ẹ wà ara wọn kan wọ́n kàn gbé information tí wọ́n mọ̀ ń pa ẹ̀ láti dàlú. Kùránì dẹ̀ sọ yìí pé Ọlọ́run lẹ́yìn tẹ́ gbọ́ lọ́wọ́n ọba gbọ́ lọ sí lọ sí India fún. Ọlọ́run ní táwọn ẹni ibi tán bá gbé information dé investigate, that is investigative journalism. Àǹfààní àwọn oníwèé ìròyìn àwọn ló ń jẹ́ ká mọ̀ tí ń ṣẹlẹ̀. Ẹ rí pé àwọn kan lé ní tó bá fẹ́ gbọ́ correct ka pépà tàbí kò gbọ́ rédíò tàbí gbọ́ tẹlifíṣàn ẹ̀mí rẹ̀ ó balẹ̀. Kí ló fà? Wọ́n máa béèrè lọ́wọ́ the two parties kan tó gbé nǹkan jáde. Àmọ́ kí ló ṣẹlẹ̀ social media ń sìn? Ọ̀rọ̀ téèyàn mọ́wọ́ tí ò mẹ́sẹ̀ lára tó ń destroy Nigeria lọ́wọ́ ní social media. EndSARS bí o bá ṣe succeed tó social media ló dàrú. Ẹnìkan tí ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ó kàn gbọ́ pé ó ti ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ó yá ẹ máa sún àdúgbò lọ kò tí ẹ find out. Ẹ máa find out ẹ jẹ́ á máa farabalẹ̀. You don't have to comment on every issue. Ẹnìkan ní be the first to comment. Nígbà tó ń ṣe pé fún ẹ ló ti máa jẹ́ the first to comment kí ló kàn mí. One of the excellencies of a man's religion is leaving alone things which are no concern of his. Ká má máa gbéra wa síta, ká má bàtìra wa jẹ́, àwa ń ṣépè fúnra wa ń sìn, àwa ń ṣépè fúnra wa, àti àdá nǹkan kan lẹ̀. Ó dàbí ìgbà tó ń bẹ̀rẹ̀ Yorùbá nation ni wọ́n ní the reason we have Yorùbá has advanced because Yorùbá ni first to use television before France
mi lè gbàgbé ọ̀rọ̀ yẹn pé 1949 Yorùbá made use of television before France. Ẹ gbọ́ ṣe achievement ni àwa la ṣe television was it manufactured by you? Nígbà tí àwọn ìlú tí ò tó wa tí wọ́n ti ń ṣe nǹkan mèremère several years back, but now we misuse it. We misuse television, we misuse social media, we misuse everything. We need to come back. Ọlọ́run bá guide wa. Àmín. Ọlọ́run ní jẹ́ àṣìṣe. Àmín. Ká má fàdúrà lẹ̀. Lára ń táwọn ṣe nìyẹn. Ká má fi àdúrà sílẹ̀. Àdúrà kíyàn bá wá ń fẹ́ kádùá gbà, kíyàn máa ṣiṣẹ́ tí ó jẹ́ kádùá gbà. Ẹ wo bí báyìí sìn. Nígbà tí aláma bẹ̀rẹ̀ program ní 10 tàbí 9, ẹnìkan wá wà ó ti ń ṣàdúrà láti jẹ tàbí Ọlọ́run jẹ́ ń débí ní 10, jẹ́ ń débí ní 10. Báwo làdúrà yẹn ṣe máa gbà? Àfi kó gbégbèsè tí ó fi débi ní. Tó bá wá yá àdúrà lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n jókòó yìí tán fún ní yàsín tó ka yàsín 300 times, tó ka ìsáwáka 500, tó ka yá ayò yá kọ yóò mú alálà ìlà ìyẹn 1,113,000. Asa 10 o'clock kò tí ì wẹ̀. Gbọ́ mi dáadáa o. Aago mẹ́wàá ló kò tí ì wẹ̀. Ó wá ṣe ìrántí pé òun ti fi àsìkò náà láàwò wà ní ìmọ̀lẹ́wà ké ẹ̀rí pé a máa ti parí program kó tó dé. Àwa lọ́lọ́run ò gbàdúrà òun, ta ni ò gbàdúrà ara rẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà ni we pray a lot but we make no effort to make the prayers accepted. Once again, I pray that Almighty Allah will bless our nation. Amen. Somebody said Nigeria is a secular state. I said no, Nigeria is not a secular state. Oh, Nigeria is a multi-religious state, and a multi-religious state allows all religions to function. A secular state is a godless state that doesn't mention God. One in Nigeria, in fact, the Constitution mentions God. The preamble to the Constitution says, "We, the people of the Federal Republic of Nigeria, have been solemnly resolved to live in unity and harmony under one indivisible and indissoluble sovereign nation under God." Allah. So our Constitution mentions God. What Section 10 states is that we will not allow any particular religion to be adopted as the official religion. So Section 38 says all Nigerians shall have freedom of religion. So those of you fighting over hijab in Ilorin, it is ignorance. You don't know the Constitution. Every Nigerian has the freedom to be mad, provided your madness does not affect another person. Nigeria, be a very big one. Nigeria allow it. You know the masquerade, they cover their face. Abi, Eyonko, Eyono Mboju. Are you there? Isangbetonko. Oh no, Mboju. TLA has a problem for you. You can say that you have problem. You really have problem. In Kote, the Fida, Egulon, and Egum Megbadani. Are you there? Me then to accuse Eguri Omegbadani. Eyonko. Tí ẹ̀yọ́ tí ẹ̀ ju ẹgbà lọ ọ̀pá ni. So wọ́n lọ pàdé ẹ̀yọ́. Ṣé wá fẹ́ ká máa sọ fáwọn ẹlẹ́hà wa kọ́ mẹ́gbà dání? Ẹ respect ara yín láìkìrọ́ á. Ẹ jẹ́ àfàyè gbára wa. The problem with the uniform in Nigeria is that no one consulted the Muslims about it. We just impose uniform. It is right for you to have uniform, but you need to understand the sensibilities of all Nigerians. And you have two major factors. Muslims do not joke with hijab. So all you need to do is, there should be two forms of uniform. The one that is acceptable to others, like berets, like the dress, you understand, it's acceptable to Christians. For example, if there's a uniform, somebody imposes a uniform that exposes the upper part of the female body, will the Christians allow it? Christians will say no. But in Islam, additionally, it's a prescription of the Quran that the girl child must cover herself. So all you just need to do, in the interest of tolerance and accommodation
and reasonableness is to say, give us a draft, a design of the uniform that is acceptable to the Muslims. The Court of Appeal ruled that no school can impose a uniform that violates the religious tenets of any group. That's why Lagos State was defeated in the Court of Appeal. And you see what the Supreme Court will say. All over the world, you can never impose religion. So you're not saying, oh, so we should be coming with Sultana. Come with Sultana. What's my own problem? So long as you allow my daughter to appear in a decent manner. And look at it. We are in a naked world where people expose themselves. Nudity is the order of the day. Why should you have problem with somebody who decided to cover herself? Allah. How has that affected you? It is intolerance. Our problem is intolerance. You should be able to tolerate each other. If you see a Christian, that Christian is your brother. That Christian is your sister. If you see an atheist, the atheist is your brother, the atheist is your sister. Why? The law allows each person to profess his belief, his doctrines, without any compulsion. Section 42, no Nigerian will be discriminated against on account of practicing his or her religion. Allah. So let us promote love in Nigeria. When somebody is hungry, don't ask for his religion. All he needs is what? Food. When a house is on fire, do not ask whether it belongs to pastor or imam. What should you do? Assist. Let us be our brothers' keepers. أقول قولي هذا أستغفر الله لي ولكم والسلام عليكم ورحمة الله وبركاته.